Abíọ́lá aya Ìdòwú. Abíọ́lá ọmọládì púpọ̀ ó kú oríire ọjọ́ ìbí rẹ̀. Abíọ́lá aya Ìdòwú. Abíọ́lá ọmọládì púpọ̀ ó kú oríire ọjọ́ ìbí rẹ̀. Abíọ́lá o aya Ìdòwú ògbó ó máa kú oríire ojú o. Màmá ìfẹ́ bí yìí o, màmá ìfẹ́ dayọ̀, màmá ìfẹ́ dọ́là. Ó máa kú oríire tayẹyẹ ọjọ́ ìbí tó bá ọ láyé. Abíọ́lá o, ẹ̀gbọ́n rẹ pàtàkì ló rán mi sí ọ. Ó ní kí ọ fáyẹyẹ ọjọ́ ìbí tó bá ọ láyé. Ọlábísí aya Ògúnsolú ló ní kí ọ. Ó ní kí ọ délédélé, ó ní kí ọ wọnú ilé àwọn bàbá tó bí ọ lọ́mọ lọ. Abíọ́lá o ọmọládì púpọ̀ aya Ìdòwú ògbó. Ó ní kí ọ délédélé, ó ní kí ọ wọnú ilé àwọn bàbá tó bí ọ lọ́mọ lọ. Abíọ́lá ọmọ Ago Odo ṣe bẹ́yìn lọ́mọ erin gbógun yìnbọn dẹ. Ọmọ onídọ́lá o abẹ́yìn kékèké lójú ogun ni wọ́n poríkì láwọn bàbá tó bí ọ lọ́mọ. Ọmọ ọlọ́kà mẹ́rìndínlógún ọmọ ológun ẹṣin. Ṣèbẹ́yìn lọmọ nílẹ̀kùn wúrà kèrèwú jígí. Ọmọ ọlọ́pọ̀n ìdẹ. Ọmọ tilé tómi o. Ọmọ tilé tómi mẹ́rà lọ́jà. Médélé aláròbọ̀ tẹ̀ra aṣọ gbígbóná bòrà ni wọ́n poríkì láwọn bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ adún mádé, ọmọ adún mọ̀sùn pẹ́dìyẹ jẹ. Ọmọ aládìyẹ ògògò màgà. Ṣèbọ́lọ́wọ́ onú góòlù ni wọ́n poríkì láwọn bàbá tó bí ọlọ́mọ. Abíọ́lá kógbó kótọ́ kógbó kótọ́ o wàá ṣàmọ́dún kó pẹ́. Kógbó kótọ́ wàá ṣàmọ́dún kó pẹ́. Ẹ̀gbọ́n rẹ̀ Ọlábísí ló ní nkọrin ewì kí ọ. Òun àti màmá rẹ̀ o àtàdéṣínà wọ́n ní kí ọ fáyẹyẹ ọjọ́ ìbí tó bá ọ láyé. Wọ́n ní ìwé fún ọ pọ́dọọdún là ń lórógbó ọdọọdún là ń ráwùsá. Abíọ́lá ò wọ́n ní kó pẹ́ gbélé ayé ṣe rere. Wọ́n wá lóhun táyé ò fi pamọ́ sí ọ lọ́wọ́ yóò máa ní fèrè lọ́wọ́ ẹ. Aya Ìdòwú ògbó bí wọ́n bá bi ọ́ lèrè wípé ta lẹni tó ń kọrin ewì látẹ̀kan bá mi wí fún wọn pé akígbe ìgbàlà lèmi jẹ́ o.